ló ní gbogbo ọpẹ́. Òní ọjọ́ ìkeje oṣù keje ọdún ní ṣàyájọ́ ọjọ́ tí a bí olóríire aláyére ẹni iyì ẹni ẹ̀yẹ Abọ́ládé ọmọọmọ sílé ayé. Ọjọ́ ayọ̀ ló ní jẹ́ o, kò máa ní dọjọ́ ìbànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ọjọ́ àṣepé ló délé ayé, kọ́lọ́run ó ṣàṣepé oore fún ọlọ́nà gbogbo. Abọ́ládé mọ̀ ń gbọ́ bí mo ti ń wí o, òun ọ̀dáṣẹ́ ara mi jẹ́ rárá. Sáyé Ọlágadé yọ̀, ọmọ Ìjẹ̀ṣà Mọ́dù apànàdà ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ tó fi orílẹ̀-èdè Israel ṣebùgbé ló rán mi wá bí tó ní ìwà mọ̀ kì í ọ́ ní gbèjègbèjọ. Abọ́ládé ọmọọmọ ilé ńlọba wà kówó dé, ẹ̀yìnkùlé ńlọba wà kọ́wọ́ dẹ́dẹ́, yàrá ńlọba wà kọ́wọ́ kankan lé. Torí ire lèmi alámọ̀ kẹ́fì ń perí rẹ̀. Ìyá Olúwa dá mi lọ́lá o, ìyá Olúwa kà mí yẹ, ìyá Ìkẹ́ Olúwa, ìyá Ọlájùmọ̀kẹ́, gbéra nílẹ̀ kí n wá bá ọ délé. Àkúrẹ́ níṣẹ́lé bàbá àtìyá rẹ̀, bí n bá yà sí Ìjọ̀mú nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olígi ìṣó ọ̀bùn ń pọ̀ rárá òdí rẹ̀, ọmọ olígi ìṣó ọgbọ̀n òjọ́mú, igi kèéṣó ọgbọ̀n òjọ́mú ni mo ti rí lúlé rẹ̀. Ọmọ olígi gàngó bùlàbùlà kókó oró dìde, ikó ṣe ọkọ̀ kókó oró dìde, ìhèrú làhún wọ̀fà làhún, ìyọkọ̀ jìnnìjìnnì kèé lúlé rí ẹ̀ làhún sèmi ọmọ. Ọmọ oníkẹrẹbùtù kò so bí ogó kò sì yéèyàn ọmọ, kí ìkẹrẹbùtù bá ti so lẹ́rẹ̀ẹ́ méjì lúlé rẹ̀, ọ̀rọ̀ mi ti yéra òjọ́ mú. Mọ̀lúgèlè tèwú so, mọ̀lúgèlè gbà mọ́ yéye, òdòdó balẹ̀ orí ọ̀tá ẹ̀dá mọ̀mọ́ gèlè gúnyàn, àlẹ́lẹ̀ rẹ̀ orí ọ̀tá ayọ̀ wàrèwàrè sílẹ̀, tábà orí ọ̀tá ẹ̀rù wà bí ọ̀ni oṣù lúlẹ̀ àbá rẹ̀. Kí mo bá dẹ̀ yà sákàwulẹ̀ èyí rẹ̀ Abọ́ládé. Ùrò olúlé ọlọ́kọ̀ọ̀kan wà ọ́yé, ọmọ erí ùrò, ọmọ ọlọ́kọ̀dà kan máa ọ irun oṣó, ọmọ olúgbògùn ùrò kọ́ṣẹ́rún dá gángan. Àgbà òrò nífẹ̀yà odòrò, mi kàn ṣe é jó kàn mọ̀ jójógún. Ìré òun ìná ṣe é jó kàn mọ̀ jójógún rí lọ́nà òrò. Ọmọ olúmọ̀lẹ̀kẹ̀ esunkún ètìtù kan dùgbà àránbò lọ́nà òrò. Ọmọ àtúbọ̀ràn yìí wẹ́sẹ̀, ọmọ àtúbọ̀ràn yìí kọ́ làrò ṣèjì, ọmọ omi láṣọrẹ́ àjòjì kò wẹ́sẹ̀ o. Àjòjì kọ́ bá ti wẹ́sẹ̀ lébẹ̀ ọdẹ ní ẹbọ. Ìjọ kan ti pọ̀yàn nílá ọpọ̀ràn yìí, ìjọ òun ni mo ti jẹran mọ́. Ọ̀gígì ùrò hàn tún pọ̀ràn yìí wẹ́sẹ̀, ọ̀nà ni mo kológojú ayé kọ líjọ́ wà. Ọmọ olè táwọn tọ̀pọ̀tọ̀pọ̀, àgùntàn mẹ́ta ọ̀rún dúró, ọbọ̀lọ́mọ mẹ́sàn-án pín. Ọyàn ọ̀kàn àpọ̀kù ìṣe níṣe ń lójú sàn án bọ̀ ní kú mu mọ́tẹ̀hún. Abọ́ládé ọmọọmọ ulérẹ̀ lè mọ̀ tí àmẹ́tì lọ. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kù, ọmọ wa ọmọ ẹ̀kú o. Ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹ̀rùn pani, wọn ní lílọ ní mújà Àkúrẹ́ mẹ́rin ran jagun ṣẹ́gun. Ọmọ àkúkú jà kọ́ ọ̀ràn tán, ọmọ ojúlé lílá, ọmọkùnrin Àkúrẹ́ tó kó ìbọ̀ ọmọ gàdá pérí, ọmọbìnrin Àkúrẹ́ tòdò ìbọ̀ ọmọ òsìrì ló pẹ́ fún o. Ọmọ olómi méjì kan pèjè ìlàlà, àlà àtúléwà ire kàbí àlà àtòkò, àlà kan ti ń perí ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Ayé ìṣàkúrẹ́
kẹ́ mọ́mọ́ lálà àlá tèmi nínú ọ̀kẹ́ èyé mi. ọmọ igi mẹ́ta òkè ẹ̀dà kẹ́yìn ọ̀run tìmọ́tìmọ́. ọmọ ọlọ́jà méjì kan náà lọ́rìn jọ kàn bá ti ná torí takútán àná mèsì àná yèlú lé rẹ̀. Abọ́ládé ọmọọmọ èyí olúwa dá mi lọ́lá èyí olúwa kà mí yẹ èyí ìkẹ́ olúwa èyí ọlájùmọ̀kẹ́ orílẹ̀-èdè Israel ló ti pé ó yálé àṣeyè lọ àṣe wẹ́ aráyé rẹ̀ lọ́ọ̀lọ́ wẹ́mẹ̀ àṣe ṣá o oṣẹ́ rẹ̀ alẹ́ rẹ̀ lẹ́jọ́ kété orí àjò lọ kó alẹ́ o wẹ́ arúbí ìlú lé wẹ́ arúbí lájò wàá tẹ̀lé pẹ́ látijọ́ kan ọlọ́run ọba ti buyọ̀ já òkun ẹ̀sọ́ àdùnnú rẹ̀ nù rí ukoro mẹ́à ọdún ọ̀rọ̀ rẹ̀ o òkè òkè lẹ́wúrú.